ti ẹnu ọmọ mú ló ti ṣe la mọ. Bàbá yọ! Bàbá sí mi rí. Ooo! Ẹ fi rí dẹ̀. Ẹ fi rí ọpẹ tí mo rí inú. Kò sí lè rè. Ogún ní dáadé. Súlè. Àlàáfíà fún ẹ. Dáadáa dáadáa wọ ẹ fi dáadáa rẹ. Kí ló dé? Kí ló dé? Àlàáfíà fún ẹ. O fẹ́ gbẹ́ mi lẹ́bi mi ni. O fẹ́ gbẹ́ mi bẹ́bí. Ẹ wo níbi tó lè dé ládùúgbò lásán. Bàbá agọ̀ mú ìwà náà pè mí. O ń gbọ́ bàjẹ́ bàjẹ́ ní ìdẹ́sán. Bàbá mi sọ wá dà pé làgọ̀. O gọdọ̀ rẹ dídí ni. Tó bá gọ̀ ni o máa múra báyìí ní sọ Kú àsìdá. Mo lè lẹ́fí tó lé kú lẹ́fí mu gàrí. Ṣẹ̀rì báyìí. Ó tún tutù mi síta. Ó gọ̀. Bàbá Súlè, ogun kan náà ló jọ ń bá wa jà. Ìrẹ̀ wẹ̀ máa ń ṣe é dáre. Lójú ni pé Súlè ò lè gbọ́ tó ayọ̀. Kò lè gbọ́ tó ayọ̀ ọmọ mi. Ìrọ̀lẹ́ ìṣẹ́ lẹ́ dáre ohun kan táwọn lè bá ṣe sí. Ní gbogbo àdúgbò yìí, ayọ̀ ló gọ̀ jù. Bàbá àgọ́ sì rán pè mí. You see, this is the effect of writing wahi plenty times. Kò tètè yé mi tí mo àgọ́ sí. Àṣọ ogún ọ̀nà ò ṣe ń yẹrẹ. Oníṣẹ́ àmọ́ àwọn ládùúgbò. Ṣé báyìí pè mí lọ? Ẹ máa wòran. Ayọ̀. Dádì mi. Ayọ̀. Ó lọ ṣá. Mo lọmọ ìgò. Irọ́ ni. Mo lọmọ ọgọ. Bàbá tó wà níbí. Dádì, mo sọ ipa ẹsìn lé. O tẹ̀kú àmúrugudu, wú kókó àtàlàdà. Dìdìrín ni ẹ, dìdìrín ni ẹ, kájà sọ pé òun gan, ìwọ náà gan. Ìwọ náà gan. Ó di ajá wo, báwo ló ṣe gọ̀? Wá lọ bá mi rà kan wá. Òṣùpá màá ṣe jẹ́ ìrèké lẹ́yìn. Gba gan. Ó ti lọ. Bàbá wo. Kí lẹ rán? Ṣẹ̀rí. Wọ́n ń pè jìnnà kí ló rán ẹ kí ló rán ẹ tó fẹ́ bí ní ìlú. Ìyá ìlú. Máa ń jẹ́ igi fún ọkọ̀ yìí, ọkọ̀ òṣìṣẹ́ dáradára. Ó yá, mo ṣe fẹ́ gbàdúrà fún yín, kẹ̀rí pẹ̀ ń ṣàmù. Ẹ máa ṣàmì gidi. Ó yẹ ẹ máa ṣàmì, ẹ máa ṣàmì, ẹ máa ṣàmì. Àwọn ọmọ rẹ̀ rèé, máa jọ ọgọ́ kú. Olúwa. Kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin náà lẹ́ni ká máa ṣàyìn. Èlé igi dídán. Àwọn olùlọ.